Àṣàkẹ́ ọmọ tá a ṣà fún kíkẹ́ nítorí kíkẹ́ lọmọ gígẹ̀ lèso ẹrù tálábíamọ f'oṣù mẹ́sàn-án gbé ṣùgbọ́n gbogbo ọmọ tí ń bẹ láyé kọ́ lórí rẹ̀ ń yọ̀kẹ́ ọ̀pọ̀ ló ń fẹ́ ìkẹ́ ṣùgbọ́n péréte báyìí la ṣà fún gígẹ̀ àtìkọ̀lé ọ̀run lórí aláṣàkẹ́ ti ṣà á mọ́ àwọn tí ó máa fìgbàdégbà lúwẹ̀ẹ́ nínú alagbalúgbú odò ìkẹ́ àti ìgẹ̀. Àṣàkẹ́ ò gbọ́dọ̀ tiraka kó tó rí kẹ́ kó tó délé ayé la ti ṣà á fún un. Ó jẹ̀gbádùn ìkẹ́ àwọn alábíamọ rẹ̀ ó tún rí tonílé tàlejò fìkẹ́ tẹ́ ẹ lọ́rùn. Àṣé ìdí ìlékè ń kàrẹ́ rèé. Abájọ náà tó fi rẹwà bí ìlẹ̀kẹ̀ tí ń gbọ̀n ní bèbè ìdí ọlọ́mọge abara rùmúrùmú. Aláṣàkẹ́ òrékè lẹ́wà mi àti fẹ́ràn rẹ ò níra. Ta ni ó yálé alárẹwà bíi tirẹ̀ tí ó tún máa dábàá àti padà sílé tirẹ̀. Mo rí ọmọ yó ẹwà rẹ a máa kúnni níkùn ju àkàṣù ẹ̀kọ́ mẹ́wàá lọ. Òun àkàrà ó dùn bí ọ̀nlẹ̀ òun ta sánsán bí ẹran aláta súẹ́súẹ́ inú ìsasùn ìyá àgbà. Aláṣàkẹ́ ta lẹ́nu àfi bíi tàtàṣé. Má fẹ̀wà rẹ kó mi níyè lọ dákun ìwọ ọmọ yìí ẹnìkan ló bí èmi náà. Àṣàkẹ́ ọ̀kín ẹlẹ́rìí músẹ́ tí ń sọ agbárí ọkùnrin dèyí tí ò lọ́pọlọ. Mo ní má fẹyinjú rẹ dà mí lórí rú ọmọ ọlọ́mọ ni mo jẹ́. Èdùmàrè bó o bá fún mi lọ́mọbìnrin dákun jẹ́ ó ṣan bí Aláṣàkẹ́ ọmọ tó ṣan. kọ́mọ aráyé máa ṣà á sọ́tọ̀ fún ìkẹ́ kọ́ máa fẹ́ lójú fẹ́ nímú bí ohun tá a fogún ọdún jà fún. Aláṣàkẹ́ mi ò réke wàá ṣeré.